ní kan wọn ní ìyẹn wọn ní kò lè dá ìgigé bẹẹ ni ìran ọ̀làlà kan wọn ní ìyẹn náà wọn ní kò lè dá ìgilà bí ò sílélú àtàpẹnà ìran òṣùgbó kan wọn ní ìyẹn wọn ní kò lè dá àwòṣe torí wípé amúlé ti gbó ìyẹn àwọn ògbóhùn àwọn ẹyẹ amúlé ti kóòtù ọyẹ kó mọ ògbóhùn bí àwọn adájọ àti àwọn agbẹjọrò bí wọn ò ti mọ orúkọ wọn àti tó bá jẹ ẹlẹṣẹ fún ara ẹ ẹ káàrọ ẹ tún kó ojúmọ sábúlé wa kàkà tán láàárọ yìí rock city 101.9 FM nílùú àbẹòkúta iléeṣẹ rédíò alálùbáríkà ọmọ aráàlú eléyìí tẹ ti ń bọ wa lónìí ti ṣọjọ 28 nínú oṣù keje ọdún 2017 awakọ ọlọrun ọba mi dùmọdé thank god it's friday. adúpẹ́ lọ́wọ́ ọba láàárọ̀ àbòyí tuntun ṣọ́ àwa àti yín di òní ẹni ọpẹ́ wa ògúnni kan láṣẹ ìdùmọ̀rẹ́ a ní kí adé yín náà rè é ayé dáadáa lọ́ọ̀dẹ ọkọ lọ́jọ́ adé ẹ̀kọ́ ojúmọ́. mr odin alábí adé olówóorí adékẹ́ òun náà ni ó pọ̀ tèmi ṣé n tá a mọ̀ òun náà làkúkú mọ̀ torí wípé bẹ́ẹ̀ ọba káwọ́ sókè ìdodo báyìí náà ni ìdajì ara ẹ̀jẹ̀ káwọ́ ò fi yé yín torí pé bí ò bá yé yín èèkan yóò là yé yín bàbá sì ń ta ká mọ̀ tọ̀ torí tá a bá tọ̀ ẹran nídìí òun náà ni yóò kú dà àwọn méjì nínú àwọn tí wọ́n lọ yọjú sí ààrẹ muhammadu buhari yẹn ní ìlú london lánàá wọ́n ti sọ̀rọ̀ àwọn wo ni àwọn méjì nínú wọn mr tiri alága pátápátá fún ẹgbẹ́ òṣèlú all progressives congress ní apc olóyè john odije oyinbo àti gómìnà ìpínlẹ̀ benue samuel otto àwọn méjèèjì sọ wọ́n sì ṣàpèjúwe ìlera ààrẹ muhammadu buhari gẹ́gẹ́ bí eléyìí tí ìyàtọ̀ àlàáfíà tó ti débẹ̀ dáadáa lára òun náà ni oyegun ló ń sọ wípé ṣe rí gẹ́gẹ́ bá a ti lọ síbẹ̀ láti lọ wo ààrẹ muhammadu buhari èmi yìí parọ́ bẹ́ẹ̀ ni mi sì ṣèké ntí bá sì rí òun náà lójú mi ntí ojú mi bá tó òun náà ni wọ́n sì sọ àwọn méjèèjì wa sọ wọn ni àwọn afọwọ́ gbáyà oní tẹ báwo gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀sọ̀kúsọ káàkiri oníkòsí tó jọ oníṣùpọ̀ṣá láìpẹ́ láì jìnà ẹ máa fojú yín ẹ máa fi rí ààrẹ muhammadu buhari kódà níṣẹ́ ni yóò tún dàbẹ̀ ni pé ọmọ tuntun bó bá ti ń dé ẹ̀yìn wọn sọ pé ṣé buhari òun náà yóò mọ̀ sọ pé ṣé nàìjíríà láyà àtàláfíà ni gbogbo wa náà lágùn pàdé ṣùgbọ́n gbogbo wa burú ó ti di àfìsẹ́yìn tégún tó fi sọ àtúnírírú ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè nàìjíríà nítorí wípé kò sàbúrú lójú ààrẹ wa àwọn ògbógun nílẹ̀ yìí ó dòkèrè buhari tefetefe ó dòkèrè a ò fa ìlera fún buhari ó dòkèrè tefetefe ó dòkèrè orí tí wọ́n ń kọnu kẹ́lẹ́ mọ̀ pé nígbà yìí bá pàdé ààrẹ wa àwa náà lájọ. ọ̀sán fún mi lè ṣe tẹ́lẹ̀. àwọn gómìnà mọ́kàndínlógún tọ́wọ́ láti apá àríwá orílẹ̀-èdè yìí ni wọ́n ti ṣe kí ni pẹ̀lú àwọn lọ́balọ́ba ni wọ́n ti jọ ń jókòó ìpàdé pọ̀ báyìí láti lè wọ̀yá ìjà pẹ̀lú ètò àti ààbò àti ọ̀rọ̀ àtúntò orílẹ̀-èdè yìí sí gbogbo wọn tí wọ́n ń ké tuntun ẹ̀ ni àwọn gómìnà tí wọ́n jẹ́ mọ́kàndínlógún láti àwọn lọ́balọ́ba lórílẹ̀-èdè yìí wọ́n máa ti jọ jókòó àpérò ṣùgbọ́n ní ohun tí a bá dìjọ rò báyìí gígún òun náà ló máa ń gún kí gbogbo ẹ bá lè gún rẹ́gẹ́ lórílẹ̀-èdè nàìjíríà òun ni wọ́n ṣe jókòó ìpàdé ọlọ́jọ́ méjì tí yóò sì tún tẹ̀síwájú lónìí láti lè sọ bóyá ọ̀rọ̀ ètò ààbò àti àtúntò orílẹ̀-èdè yìí bí yóò ṣe yọrí sí kílódà kò jẹ́ kí àtúntò àti àbí ogun tí ogun wọn ń gbà lérò kí ó ṣe ṣe láyọ̀ àti àlàáfíà kí ètò ààbò kó sì lè gbópọn dáadáa lórílẹ̀-èdè wa nàìjíríà àwọn gómìnà mọ́kàndínlógún láti apá àríwá àti àwọn lọ́balọ́ba lórílẹ̀-èdè yìí ti jọ ń jókòó àpérò báyìí o lórí àtúntò àti ètò ààbò orílẹ̀-èdè wa nàìjíríà. ṣé wọ́n ní ọgbọ́n àti làákàyè wọ́n ní bàbá kan náà ló bí àwọn méjèèjì táwa ni bàbá wọn ó yẹ kẹ́ ẹ ti mọ̀ ìpè ìmọ̀ òun náà ni bàbá àwọn méjèèjì èmi àti buhari àti ìjọ sọ̀rọ̀ láti bí ọdún méjì kì í sì mí o mo sì fi ràn mí lẹ́rìn adíláàsán èmi àti buhari àti ìjọ sọ̀rọ̀ láti bí ọdún méjì ta ló sọ bẹ́ẹ̀ fayose òun náà ló sọ bẹ́ẹ̀ gómìnà ìpínlẹ̀ èkìtì peter ẹ̀pẹ́tẹ́rù ayọ̀dẹ́lẹ́ ọmọ fayose ó ti sọ lánàá ó ní pará o èmi àti ààrẹ orílẹ̀-èdè ìyẹn muhammadu buhari àti ìjọ sọ̀rọ̀ láti nǹkan bí ọdún méjì pẹtẹrù ayọdẹlẹ fayose tó jẹ gómìnà ìpínlẹ èkìtì òun náà ló sọ bẹẹ ó ní látìgbà tí wọn ti ṣe ìbúra
fún ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè orí òní èmi àti ẹ̀ láti lúrọ̀ fẹ́ àti fọkùn síra wa orí kódà ó dẹni tó ti ẹ̀ wá jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ti ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ ó ní ìyẹn rò pé bóyá pé wọ́n máa bá òun sọ̀rọ̀ ó ní èyí tèmi rí sí gẹ́gẹ́ bí wípé ààrẹ fi ńlá gbà òun náà ló jẹ́ ó ní mi ìlé bá Fẹ́mi Adésínà sọ̀rọ̀ kárí àbáwá sọ wípé ààrẹ Muhammadu Buhari èmi àti ààrẹ Muhammadu Buhari àti ìjọ lórí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ láti nǹkan bí ọdún méje ṣé obìnrin kò tí ì kúrò nílé ọkọ ó ń ka ya sì tó sì nílé baálé ó ní kò sí bí yóò ti rí ntẹ̀mí mọ̀ òun náà ni mo sọ fún yín lánàá òun náà ni Pétérù Ayọ̀dẹ́lẹ́ Fọ̀ọ́ṣe tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì bákan náà ló tún sọ̀rọ̀ lórí ti ẹlẹ́ẹ̀kẹta tó jẹ́ ìṣèjọba ẹlẹ́ẹ̀kẹta eléyìí tí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tí wọ́n fẹ́ ṣe ń gbà náà ẹ wo ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ a sì gbọ́dọ̀ torí àwíjàre kí tó tọ́ lẹ́nu èmi àti Buhari àti ìjọ sọ̀rọ̀ láti nǹkan bí ọdún méjì èmi kọ́ o kìí ṣe àlàbíàdé ṣùgbọ́n Pétérù Ayọ̀dẹ́lẹ́ Fọ̀ọ́ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì ògbóni méjì wọn òun náà ló mọ̀dí ẹ̀ta ń tó fà á táwọn méjèèjì tí wọ́n fi sọ̀rọ̀ àwa ló nù asukọ lóbi tó. Àlọ́kọ̀ mi gan lẹ́nu ọmọ ìnira bá a ṣe sọ̀rọ̀. Ìrọ̀gùn tí ì tún bẹ́ẹ̀ ẹ̀sùn tí ì tún bá ìgbára mi ó pọ̀. Kí ló dùn á ṣàánú wa ni àwọn boko boko mọ̀ tún ti padà sí Sambisa o. Bákan náà ni àwọn àjọ àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú ni wọ́n sọ wípé àwọn ti wòye ìjà pẹ̀lú wọn kódà àwọn ti sọ àdó lọ́wọ́ sí ibẹ̀ náà dùn bí ìgbà ọjọ́ ìgbà ààyè méjìdínláàádọ́fà lọ́ní àwọn ti sọ àdó lọ́wọ́ sí ọ̀dọ̀ wọn kílódé àkówó ṣàánú wa ní báyìí lánàá òde yìí òun ni àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú òfurufú ni wọ́n ké tọ̀tọ̀ síta o wọn ni àwọn boko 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 haram wọ́n tún ti padà sínú igbó Sambisa lágbègbè Borno ìpínlẹ̀ Borno báyìí wọ́n ni kódà àwọn gan fúnra wọn ti wọ̀yà ìjà pẹ̀lú wọn nígbà méjìdínláàádọ́fà láàrin oṣù kẹrin ọdún yìí sí oṣù keje ọdún yẹn tó jẹ ọgá pátápátá ní ẹka ẹṣọ àwọn aláàbò ti ojú òfurufú náà òun ló ké gbàjarè ọrọ yìí síta o fún àwọn akọròyìn ní ìlú yola tí ń ṣe olú ìlú ìpínlẹ adamawa ló wá sọ báyìí ó ní ohun tó fẹ́ fà á tí ẹ̀yìn fẹ́ fi gba àwọn boko haram láti tún padà sínú igbó Sambisa ni wípé ṣe mọ̀ wípé ara ti bẹ̀rẹ̀ sí ní sán bẹ́ẹ̀ náà àkókò òjò láwa yìí tí ó sì lè jẹ́ kí àwọn ṣe iṣẹ́ àwọn bó ti tọ́ àti bó ti yẹ ṣùgbọ́n ó wá sọ o ó ní kóbìnrin tàtọrin ni ọkùnrin náà tàtọrin káwa wọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ ju ara wọn lọ ìròyìn ọdún mọ́ ọ̀yàn nínú rárá kílódé kó fi àbò rẹ̀ kó máa fi ṣọ́ wa ní o wọ́n ní àwọn boko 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 haram wọ́n tún ti padà sí inú igbó Sambisa báyìí báyìí kílódé kó ṣàánú wa kó bá wa lé ọ̀rọ̀ wa àwọn boko boko yìí kó lé wọn wọ̀gbọ́n káwọn tiẹ̀ máa tiẹ̀ gbúrò wọn mọ́ nílẹ̀ yìí rárá sí rárá. Torí pé kó kí yẹn náà kó di àṣẹyìn. Kò fọjá bẹ́ẹ̀ bá ṣe. Ṣé wọ́n ní múnimúni kan wọ́n ní òsì wọ́n ní àbèrè ló wà àbèrè tó sì wà ẹ̀gún irú àbèrè bẹ́ẹ̀ òun náà ló bá kúkú gbà. Ọmọdékùnrin kan rèé eléyìí tó pa ẹnìkejì rẹ̀ nítorí náírà mélòó kan kó tó di pé ojú ọlọ́run bá mi dùmàrè ń pè iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn wọn ti kí arákùnrin kan mọ́lẹ̀ ọmọ ọdún mẹ́tàlélógún Ibrahim Sulaiman tó jẹ́ pé ó kí arákùnrin kan mọ́lẹ̀ lórí owó tó tó 150 naira ní àjọ ní ìpínlẹ̀ Ògùn arákùnrin ọ̀hún lọ sọ pé ní ọjọ́ kẹtàlá nínú oṣù tí a wà yìí gangan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Rafiu Salah Gafar òun náà ni wọ́n ní àwọn méjèèjì ó fa lọ́gbọ́lọ́gbọ́ láàrin wọn bóyá lórí ọ̀rọ̀ owó tíkẹ́ẹ̀tì ni kó tó di pé ó bá kí pátákó kan mọ́lẹ̀ ló bá fọ̀ mọ́ arákùnrin yìí lórí bí ẹ̀mí ló kan lẹ́sẹ̀kẹsẹ̀ tí yíò ń bá ṣubú lulẹ̀ kó tó di pé wọ́n gbé dìgbàdìgbà wọ́n gbé lọ sí ilé ìwòsàn aládàáni kan kó tó di pé ojú ọ̀nà ọba mi ìdùmàrè ń pè ẹ̀yin ọlọ́kadà ó dọwọ́ yín ó sì dọwọ́ ẹlẹ́dàá yín ẹ mọ̀ balẹ̀ ayé jẹ́ tán arákùnrin kan rèé tí wọ́n pè ní ẹni tó ń gun ọ̀kadà káàkiri tó sì mú pátákó tó fọmọ ìkejì rẹ lórí torí ọrọ owó tí ò tó ìgbà náírà 150 naira ẹ wá wò bó ti ń ṣẹjú pàkópàkó yọ ayọ òun òun náà ni ìròyìn ọyọ ló wà ọyọ òun náà ni ìròyìn òun ló wà nítorí pé àìgbọ́fàlà àwòkè ìfà kan wọn ló sì ń para. ọmọ ìròyìn eléyìí náà dùn mọ ọyàn nínú rárá gbomijé lójú ẹni níbi tí àwọn àjọ asuu ẹka ti ìpínlẹ Maiduguri tí wọn ti ké gbàjarè wọn ni ẹ wo àwọn ọmọ àwọn márùn
òun ni àwọn boko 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 haram ni wọn ti pa báyìí wọn ní tí mẹ àwọn sì fi mẹrin ṣe àwátì nígbàtí àwọn boko haram tí wọn wá kọlu wọn ìpagbègbè náà ìròyìn ọdún mọyàn nínú kẹlẹdùà kò ṣàánú wa ni kò ṣeun téèyàn lè pẹ lórí ẹ rárá kò dùn mọyàn nínú. Kẹlẹdùà kò ṣàánú wa ni láàárọ yìí agbésetán agbẹrẹlẹ lọ dáró àlòkù ṣetán àlòkù ń lọ láti lọ kò sùn lékèlèké òun náà ṣetán láàárọ yìí onídẹ ilé ìwò àwa náà àtún padà sí ibùgbé wa kẹlẹdùà kó má kọ àtúnrí kó má kọ àtúnbọ ọjọ ajé àtúndúrọ ọfẹ àti ìpàdé lórí àkótó ètò wa tá a pè ní akakàtán láti agbolé wa rock city 101.9 fm nílùú abẹ́òkúta ọjọ ìjímọ̀ òpin ọ̀sẹ̀ láwàyé ẹja ṣe gbogbo bó ti tọ́ àti bó ti yẹ ẹ̀yin olóṣó náà mọ àṣẹwó ẹ wọn ṣèlú ẹ mọ ẹ àmọ pariwo lè bí n bá rí nìkan tó bá lówó ló ẹ máa bá wọn sọ kí wọn bá ṣe wà ìbàjẹ mọ ẹ jẹ burúkú ìyá ẹnìkan bá lówó olóṣó olóṣó ńlá o sì fi ṣe olóṣó ńlá bá rí nìkan tó lówó olóṣó yóò jẹ burúkú ìyá olóṣó pọ. Tí àwọn aníkẹ́ àjọ yìí náà rí ẹyẹ dáadáa lọ́ọ̀dẹ ọkàn ló ní pẹ̀lú púpọ̀ àwọn ọgbà ẹ̀yìn tí a jẹ́ ń pè tó pọ̀ láti ọjọ́ ajé di òní àti gbogbo ẹ̀yìn lólùfẹ́ wa adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ó sì dé lọ́jọ́ ajé ayọ̀ àti àlàáfíà láfẹ̀pàdé ìrèwọ̀. Alábíàdé olówó rí àlékẹ́ òun náà ni ó kọ tèmi bàbá olóyè tó pọ̀ ìrèwọ̀.